Orisha, Ajabatala, Ajabadorisha, Yalu, Ewo mani, Ewo don don, Emi o ni ba o je iwo. Iwo nko, iwo na o ni ba o je iwo. Ewo. Emi o ni ba o je o. To ba ti e fi oyin sinu e, emi o ni ba o je. Emi o ni ba o je o. Iba o Eledumare. Iba akoda iba sheda iba nti laye o bo wa juba oba tala oba tarisha oba takutaku lo je iroje ko wa juba igba irumole otu ife gbogbo igba irumole papata ni mo juba mo wa wori fun arule oba tala mo ni iru adaji kabiyesi oloja irejita wa pe be yen o wa pe mo tu wa fi asiko mo wa fi ki baba wa oni orisha oni eru adaji wa pe be yen kabiyesi o iku alase orisha oba to nfo ba je ibawo kabiyesi o mo wa ki awon ba iku baba yeye oba wa baba wa ku baba yeye oniru adaji oba o otu wa ki oba wa omo na ba nedu uku apolopolo oniru adaji oba e ma pe be yen e ma pe ma pe fun wa mo wa ki gbogbo awon ba isuru mo niru adaji mo ki awon yeye isuru mo tu wa ki gbogbo awon loba ninu orisa awon loye awon yeye pelu oba awon bala mo ni ipa orisa o mo wa ki awon ba ninu awo awon agbagba migomigo awon oluwo alabela sasi mo ni ogbo ato mo ki awon abiyola mo ni ogbo ato yin o ko wa ki awon ape na mo ni ogbo ato mo ki to sogbo mo ki gbogbo awon oba ogbo ni mo ni ogbo ato o mo ki awon are mo ogbo ato mo tu wa ki gbogbo awon spiritual leaders gbogbo agbala aye oni ipa orisa yi ipa e se mo dupe o asiwa laaye adupe o onile ose o onile obodo la ese o iya mi abeni ese o iya mi kare ese o iya mi aborobirisha iya mi odulo e se mo dupe o iye mo ja odulo e se mo dupe ore yeye o iya mi osun ore yeye o mo ki gbogbo wa gbogbo awa olorisha oni eku orile o ama emi o ni ba won je iwo o iwo nko iparisha o.